ojú mẹ́rin ní bímọ ṣùgbọ́n ìgbà ojú ní ń tọ́ wọ́n wí. ojú mẹ́rin ní bímọ ṣùgbọ́n ìgbà ojú ní ń ba tọmọ jẹ́ mo wí. Kórì mo bí èyí náà mo fi fún ọ. Kórì mo bí èyí náà bá ń wò ó lọ́wọ́ àwọn agbọ́mọdóde eru ojú àrò, lọ́wọ́ àwọn jẹ́ǹbọ́ ọ̀nàmọ́ tí ń nọmọ́ pa, lọ́wọ́ àwọn atọ́mọ bí màtọ́mọ tọ́. Kórì gbà mí lọ́wọ́ àwọn haha abiyamọ abọ̀já gbọ́rọ̀ tí ń tọ́jà gbọ́rọ̀ sílẹ̀ fi yojú ara ọmọ ọdún mẹ́ta wò lórúkànjọ́. Kórì mo bí èyí náà mo fi fún ọ. Kórì mo bí èyí náà bá ń wò ó. Ọṣẹ dúdú kírákírá, ènìyàn dúdú rẹ̀sùrẹ̀sù, bí wọ́n bá wẹ̀mọ fún ni tán wọn á tún wẹ kádà rẹ̀ dà sígbó. Omi tí wọ́n fi wẹ ọmọ ológun ọdún sẹ́yìn ń bẹnu òrù tí wọ́n gbé sẹ́ǹkùlé. Ojúmọ́ gbogbo ni wọ́n koná mọ́ mi lójú àrò, wọ́n pé bí bá ṣe ń wọ́n lala ní ká yí ọmọ nì máa gbóná lala. Kọ̀ìnkọ̀ìn tí wọ́n fi wẹ ọmọ ológun ọdún sẹ́yìn sì ń kọ́ mi tóóró lórí ìpara tí wọ́n fi há. Ọṣẹ dúdú kírákírá, ènìyàn dúdú rẹ̀sùrẹ̀sù, ọwọ́ tí wọ́n pa lọ́mọ lórí wọ́n fi pa àlèlé mọ́lẹ̀ rẹ̀. Aṣọ tí wọ́n rà fọmọ lọ́jọ́ òbí rẹ̀ kínní náà lọ́ fi bọ́ sí òwò ayérayé. Irun kókó tó pé kọ́ fún alógún ọdún sẹ́yìn bẹ́ẹ̀nú kòkòkò tó pọ̀ lé wọn. Abẹ tí wọ́n fi fárun ti dógùn kọjá àdámọ̀ bẹ́ẹ̀ wọn ò sọ́nù. Tọ̀sán tòru ìmọ́lẹ̀ kò tàn rí inú ilé wọn bẹ́ẹ̀ ohun gbogbo tí ń lọ lójúde ayé ni wọ́n rí. Kọ̀lọ̀rọ̀ sí ènìyàn tí kì í wo rẹ̀ nú dígí àfi bí ó bá wò ṣe rere ẹ̀dá. Kórì ó sì gbà mí ọgbọ́mọ mi lọ́wọ́ agbọ́mọjóde eru ojú àrò. Kórì gbà mí ọgbọ́mọ mi lọ́wọ́ jẹ́ǹbọ́ ọ̀nàmọ tí ń nọmọ́ pa. Kórì gbà mí ọgbọ́mọ mi lọ́wọ́ aláṣọ pípọ́ tó mú létí lékèélékè mi. Ẹni Ọlọ́run la pè wọ́n nú àdúgbò, mi báwọn náà lọ sọmọ lórúkọ lọ́jọ́ mẹ́jọ. Àtayédáyé lágbà tí ń paròbó níyàwó mi bí àwàdà bí ẹ̀fẹ̀, ṣùgbọ́n tẹni Ọlọ́run lọ́wọ́ kan ààbò sí inú. Kàkà kí wọ́n fọmọ mọ̀nà Ọlọ́run ọ̀nà yàrá àbùsùn wọn fọmọ mọ̀ nígbà gbogbo. Ọ̀ǹtú tí wọn ò sí fọ́pọ́n awọ ara ọmọ ni wọ́n ti ń pín dẹ́ẹ̀mù. Ìyàwó mi mà ti ń gúnmù, ajá ò lè dá iná. Àgbà kàntọ́yọ̀ tí ń fojú bọ́ṣọ lára ọmọ níṣẹ́jú akàn. Wá ń bí ọjà ayé àti àjọkọ́lé ńlẹ́sẹ̀. Àgbà kàntọ́yọ̀ tó fẹ́ fọmọ yẹra wò bóyá òun èdè kóbó. Bí wọ́n ṣe ń máa bo náà lọ́ máa kọ́. Ló dí afábúrò bàbá lóbìnrin tí ń túkùn ṣòkòtò ọmọ ẹ̀gbọ́n rẹ̀ lágbo òkun àjì. Bóyá kẹ́ẹ̀lì ewo sinimá yàrá kejì ló mọ ọmọ ayálégbé mọ́ àwọ̀ àwọ̀tẹ́lẹ̀ tíyàwó Dámilọ fẹ́ràn jùlọ. Kórì ó sì gbà mí ó gbọ́mọ mi. Kórì gbà mí ó gbọ́mọ mi lọ́wọ́ agbọ́mọjóde ojú àrò, lọ́wọ́ jẹ́ǹbọ́ ọ̀nàmọ tí ń nọmọ́ pa, lọ́wọ́ atọ́mọ bí màtọ́mọ tọ́. Kórì mo bí èyí náà mo fi fún ọ. Kórì mo bí èyí náà ò sì bá wò ó. Ọṣẹ dúdú kírákírá, ènìyàn dúdú rẹ̀sùrẹ̀sù, àwọn anọmọnọye kì í gbàkúnlé ènìyàn, àwọn gan ní sáré kúnlẹ̀ pẹ́ bẹ́ẹ̀ fọmọnú wọn, àwọn ní fẹ́yìn jùlọ ń pàdé ẹbí bẹ́ẹ̀ ò ní láéláé rẹ́jọ ọmọ tí wọ́n pa lẹ́nu wọn. Alábẹ́rẹ́ oró tí kì í bẹ́ nìkan rọṣọ àfi bí ó bá tútù ṣọ lára ẹni. Bí wọ́n bá rògùn ẹ̀jẹ̀ fọ́mọ wọn a sì tún jòkó ń kọ̀rọ̀ yàrá fẹ́jọ ọmọ sáàmù kojú mọ́ tó mọ́. Kọ́kọ́rọ́ ilé wọn ò sí fúnlẹ̀kùn, ìmọ́lẹ̀ ọmọ mùtúmùwà wọn fi ń tìpa ìtẹ́nilé wọn. Àwọn ọmọ tó ti pa sáyé ni wọ́n sì bẹ̀. Ọmọ tí wọ́n pa tí òkú láìfá àbàdà irú wọn ò tún lè pélé èèyàn mọ́. Ìjì ni wọ́n. Bí wọ́n rẹ́ni ó gbátùpà lọ́wọ́ wọn àfinú fùfùlù níná pa. Bí wọ́n rọ́mọ bí òdòdó wọn a sì ṣí òdòdó ń di sódò. Wọ́n á fẹ̀yìnjú ọ̀tún wọn ọjọ́ ṣẹ́kọ́mọ ọlọ́mọ ó má fi lójú lágbárí rárá. Ìṣe òjò rówó rọkọ̀ bẹ́ẹ̀ gbogbo ọmọ àdúgbò wọn ti múgùn bí ẹṣin tán. Ìwọ̀n abiyamọ ṣọwọ́ kó tó nọmọ, ìwọ̀n anọmọnọye ṣọwọ́ pàlàbà nọmọ bó bá lè kú ó kú, bó bá lè nù ó nù. Àkàbà tó gbé wọn gòkè téńté wọn là á dáná, à ń bèlè ń tà sí àkàbà tí òwúlẹ̀ nà dúkè. Wọ́n á là á kàrà, wọ́n á là á kòrò, ọṣẹ dúdú kírákírá, ènìyàn dúdú rẹ̀sùrẹ̀sù, wọ́n bẹ́ẹ̀ nù yeye ẹni, wọ́n bẹ́ẹ̀ nù bàbá ẹni, wọ́n bẹ́ẹ̀ nù ayé ẹni, wọ́n bẹ́ẹ̀ nù ọkọ ẹni, wọ́n bẹ́ẹ̀ nù aráalé ẹni, wọ́n bẹ́ẹ̀ nù àjòjì gbòdògbòdògbò tá a pàdé lópòpónà lọ́kọ̀ ṣoṣo tá a tún ní rírí ẹni mọ́, wọ́n bẹ́ẹ̀ nù ẹ̀gbọ́n ẹni, wọ́n bẹ́ẹ̀ nù àbúrò ẹni, wọ́n bẹ́ẹ̀ nù àná, wọ́n bẹ́ẹ̀ nù ọ̀rẹ́, wọ́n bẹ́ẹ̀ nù àwọn apèláládùá,
wọ́n bẹ́nu wòlé ẹ̀sìn ẹlòmíràn àwọn léegun ńlá tí kì í lú ẹ̀kú orùgódógbó tó farapamọ́ bíi pé kì í ṣara gbó paramọ́lẹ̀ ní wọ́n. aṣòro kò bí ọ̀ràn aṣòro kàn bí èdì aṣòro mọ̀ bí èpè adákẹ́jà bí ègún àfiwáyé jẹnunu bí èrùn afọ àìṣe àìròlú nípa bí ọmọ odó bọ́kúrú bọ́ga. èmi ò mọ̀ wọ́n bẹ́ẹ̀ lé mi èmi ò lè sán mo ní wọn lára èmi ò mọ̀ ṣùgbọ́n tàbí ṣùgbọ́n kò sí ohun tí Kórì òmò òwúlẹ̀ tí ìwáyé láyé òun ọ̀run. Kórì o sì gbà mí ó gbọ́mọ mi lọ́wọ́ agbọ́mọjóde ẹrú ojú àrùn. Kórì gbà mí ó gbọ́mọ mi lọ́wọ́ jẹ́ǹbọ́ ọ̀nàmọ́ tí ń nọmọ́ pa lọ́wọ́ àwọn atọ́mọ bí màtọ́mọ tọ́ lọ́wọ́ àwọn hàháhà abiyamọ abọ̀já gbọ́ ọ̀rọ̀ tí ń tí ọ̀já gbọ́ ọ̀rọ̀ sílẹ̀ fi yọ ọmọ ọdún 3 lójú ara wò. Kórì mo bí èyí náà mo fi fún ọ. Kórì mo bí èyí náà ò sì bá ń wò ó. Kórì mo gbọ́mọ rodò bó o bá wò ó ọmọ adirúdigba ọmọ agbáyé pẹ́ ọmọ agbáyé ṣe rere ọmọ òmàsì níṣẹ́ kún rèwerèwe ọmọ adàgbà ọmọ adògbò ọmọ atóṣòro fàgbà ọmọ aṣòro fàgbà. Wọ́n lẹ́ni abáwòde là ń bá rere ẹni ajá bá wà ńlájà ń bá lọ. Kórì mo bí èyí náà mo fi fún ọ. Kórì mo bí èyí náà kò sì bá ń wò ó.